tamna'i haqqahu. So gbogbo ẹ̀tọ́ ọkọ rẹ má kọ́ fún o máa pè gbìyànjú pọ̀ kódà bí èèyàn bá tiẹ̀ lè pe tán tọ́ lé pé gbogbo wọ̀nyẹn náà tán gbìyànjú pọ̀ tiẹ̀ fẹ́ pé gbogbo ẹ̀fọ́kọ̀ rẹ tó fẹ́ pe tán náà ló dáa má gbìyànjú ẹ̀ pé mo fẹ́ pé bí èèyàn ò mọ̀ fún Ọlọ́run ó mọ̀ fún ọ bí èèyàn ṣe kí ni kódà bọ́kọ̀ rẹ ò mọ̀ fún ọ bí ó yàn lórí ẹ Ọlọ́run ó mọ̀ fún ọ àwọn èèyàn náà sì máa rí tó bá padà yá gan wọ́n mẹ́rin tó jẹ́ aláṣejù wọ́n mẹ́rin tó jẹ́ ńbàjẹ́ wọ́n mẹ́rin tó jẹ́ ńbàjẹ́ Ọlọ́run níjà ni yóò dàrú kò sẹ́ni tí máa bẹ lọ́run kígbéyàwó rẹ̀ ó tú òótọ́ Ọlọ́run lè gbé ara rẹ̀ dé o torí pé ní Ọlọ́run ò ṣàdéhùn wípé ní tó bá ti fẹ́ le jù kí tọ̀láàkì ó má ṣẹlẹ̀ o ṣùgbọ́n kò sẹ́ni tó bẹ lọ́run bẹ́ẹ̀ Ọlọ́run sì níjọ́ dẹ yín ó dàrú kò níjọ́ dẹ tèmi náà ó dàrú.